Adéyínká oyin sọdún tiẹ̀ nínú afárá. Àrọ̀gìdìgbà ń sọdún tiẹ̀ lálẹ́ odò. Ọmọ Abọ́yadé ń sọdún lónìí ló jẹ́ ntamọ́ra. Ìsíkẹ́ẹ̀lì kórí jẹ́ opẹ́ láyé o. Kẹ́ẹ̀dàgbà ju bàbá àti yeye tó bí yín lọ́mọ lọ. Ṣé pẹ́pẹ́ lọ mówó ń ṣe lé arọ́? Ire níyà gbogbo kó máa jẹ́ pín rẹ̀. Ẹgbọ́n wo ti ṣe kọ́ lọ́jọ́ ìbí kí n wò ní dèlú ẹ̀ ó jàre. Adéyínká mo mọ̀lú rẹ̀. Bóyá ká lọ rèé kí wọn nílé àwọn bàbá rẹ̀. Ìwọ lọmọ wọn nílòbù nípínlẹ̀ Tọ̀ṣun. Kọ̀lẹ́ o ọmọ Ìlóbù Àṣàkẹ́. Ọmọ Aràrán mára sọ. Ọmọ Alárọ̀ọ́sìn. Ara Sàkìtì Olú. Ọmọ Akìtì Olú. Ara Àtàpàlẹ́ ìpè nílé Ọya. Ọmọ Òtógúnbọ̀ fẹ́rù tọrẹ. Ọmọ agúnyán pẹlẹbẹ. Agúnyán pẹlẹbẹ. Agbé fẹ́yẹ nílé bàbá yín. Ẹyẹ lẹ́kọ̀ọ́. Ó lóun ò jẹ. Atúnrokà pẹlẹbẹ ilẹ́bẹ. Agbé fẹ́yẹlé. Tí ń bẹ nílùú bàbá yín. Ẹyẹ lẹ́kọ̀ọ́. Ó lóun ò jẹ. Atúngbéyàwó gbígbé fẹ́yẹlé nílé bàbá yín. Ẹyẹ kọ̀. Ẹyẹ tún lóun ò lóko. Tí wọ́n fi ń bá yẹni ṣe. Kí wá la ó ṣe fẹ́yẹlé. Tí ń bẹ nílùú bàbá rẹ̀. Agbéra. A lọ sí pẹ̀kun òpópó. Akankìtì kan bàrà. Sí pẹ̀kun òpópó. Nílùú bàbá tó bí ọlọ́mọ. Amúyangan díẹ̀. Amọ́kà díẹ̀ fọ́n. Sí pẹ̀kun òpópó. Inú ẹyẹ dùn gan ni. Ẹyẹ yọ̀ títí. Ẹyẹ rògùn. Ẹyẹ yọ̀ tẹ̀tẹ̀. Ẹyẹ yín rọ̀ṣà. Ẹyẹ níyìn gèdè yín gèdè. Mo ti gbélé yìí ná. Ọmọ ebi ń pẹyẹ nínú oko. Ọmọ òfò lọ́nà yayo. Òfò tí ń fò lọ. Ìlòbù tó gbàgbàgbà. Tí gbàrà ilé. Tó tún gbàlejò. Ẹ bá ń sọ fàlejò kó má gapá ojàre. Nítorí bàbá yín ló fún wọn nílẹ̀ tí wọ́n ń gbé. Ọmọ Akìtì Olú. Adéyínká. Ará Àtàpàlẹ́gbẹ́ nílé Ọya. Ọmọ Lókújà. Ọmọ Ọlọ́ba Ọbẹ̀dú. Ìlóbù Àṣàkẹ́. Asọ̀jẹ mánu ẹ̀fọ̀n. Ọmọ ẹja ń bẹ lódò ẹ ò bá tán. Kọ̀ǹkọ̀ ń bẹ lódò ẹ ò bá rìn. Àfọ̀pọ̀lọpọ̀ elébé níran bàbá yín bá tán. Ó ti sọdún èyí náà. Ọkọ̀ Táíwò Èjìrẹ́ Olúbùkọ́lá. Olùkọ́ tó gbóúnjẹ fẹ́gbẹ́ gbàwó bọ̀ nùní. Ọ̀lẹ́ o aláyẹyẹ. Àwọn ẹ̀gbọ́n pẹ̀lú àbúrò rẹ̀ kọ́. Ọmọlára. Rọ́mọkẹ́ pẹ̀lú Ayọ̀kúnnú ni mò ń wí ń wo jàre. Àgùntàn lónlẹ̀ dúdú máa dán. A ṣe ètò nǹkan tó mọ̀ sí rò bí ẹ̀rọ òyìnbó ọkọ̀ Olúbùkọ́lá. Kẹ́ẹ̀gbẹ́ bí mọ́pẹ́ ti ń pẹ́ wọ ẹ̀gbọ́n wa. Kẹ́ẹ̀dàgbà bí ará ìgbàhùn. Táíwò ní ń wí fún ọ pé púpọ̀ rẹ̀ ló ṣe láyé láàyè ìdẹ̀ra. Adániwáyé á mú béèrè rẹ gbogbo tẹ lásìkò àtàtà. Àpótí ẹ̀rí èmi dánu dúró ní iná o. Happy birthday ẹ̀gbọ́n wa. Abọ́yadé Adéyínká Ìdíyẹlì. Ẹjẹ́ ìrọ̀lì wíwáyé. Ó dára ká máa ka yọjọ́ wa. Ìwà ọgbọ́n ṣe pàtàkì.